those we love can never be erased from our memories, even though they are gone. The love we share is stronger than the separation caused by death. As though they are dead, their memories will never fade away. Our earthly loss is always a heavenly gain. Although our heart hurts as we mourn your death, the fact still remains: heaven has gained more love to sprinkle down from above. Rest in perfect peace, Miss Baderi Oguntunsi Omonike Anike Deborah. With love from all your nephews and nieces in diaspora, in Ife Tedo and Okegbo in Ondo State. Till we meet at our Maker's feet and part no more. Announcer Oguntunsi descendants and Adelekes. We love you and wish you were still here. We take solace in the fact that we will meet at Jesus' feet, where we will part no more. How
bàbá rẹ̀ tó bí ọlọ́mọ gangan. Ọmọ wọn nílàrẹ́ o, nílé olódò. Ó dilé Ògúntúsì o. Ọmọ nílé olódò apìtì òkun. Ọmọ sánsán dẹ. Ọmọ ẹlẹ́kùnlé Adéwíré. Àgbàlá rẹ̀ mọ̀mọ́ ṣèkà. Wọ́n bá fi lé olódò sẹ́yìn odi. Ọmọ sánsán dẹ. Sánsán dẹ ló bí ọ nílàrẹ́. Àgbàlá rẹ̀ mọ̀ tí wá ṣèkà ló fi lé olódò sẹ́yìn odi. Àṣẹ̀yìn wá àṣẹ̀yìn bọ̀. Ilé olódò dìlú nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ ní àìmọ̀ ní o, ó fẹ́rẹ̀ wọlé fá. Òòṣà jẹ́ ń dàbí onílẹ̀ yìí. Òòṣà òde wọn ó dàbí onílẹ̀ yìí torí wọn máa ń bínú nílé bàbá tó bí ọlọ́mọ. Ọmọ adó agẹmọ mọ́ ọ̀dọ́rùn sọ̀rùn re. Ọmọ níkẹ́ o, Ilare láre, àrèlé ọba. Ayé àtùtù fún Ògúntúsì. Ọmọ Ògúntúsì ńlẹ́ o, ọmọ ẹ̀fúùfù lẹ̀lẹ̀. Ọmọ abẹ́rẹ́ ọ̀yà lọ́wẹ̀ tó tó níyàn o. Ọmọ awúkọ́ gbìrì bí erin fọn. Ọmọ agùnfẹ̀ gìrì bí òjòkù. Ọ̀bẹ̀gùn gẹ́dẹ́gẹ́dẹ́ dáná tàrè. Àrè òṣèlú ọmọ dídí làgbáre lè fọ́n. Onífọ́n ló bí ọlọ́ọ̀ni o. Wọ́n mọ̀ tí dìrò dúdú aṣọ. Ẹ̀rìn wọn ò dọ́dọ̀ jà fún. Kẹ́nikẹ́ni mọ̀mọ̀ jà fún ní pópó olówé. Odídẹrẹ́ wọn gbàyà òkò. Àròyé lẹ́ òfò níṣe. Kì í sú ọ kì í rẹ̀ ọ́ nílé bàbá tó bí ọlọ́mọ gangan. Ọmọ níkà níkẹ́ mọ́ dọ́rùn sọ̀rùn re. Ọmọ òjì lóru kẹróró kẹróró kẹróró. Ọmọ àgbólú ajé. Ìlàrẹ́ ọmọ tẹ̀lógún yégbè. Ewé kan ni mo pè nílàrẹ́, ìgbà ewé ní jẹ́ mi lójú ọlọ. Ọmọ bógun jẹ́ máa wá mí sà. Ọmọ ní tìlàrẹ́ wá gbẹ̀fẹ̀ nídà nílé bàbá rẹ̀. Òkè Ìlàrẹ́ Òjùgùn, ajé nígbè ní kùn. Jìgbìnì bí àtẹ àkùn. Òsúnmọ́ sílẹ̀ súnmọ́ sẹ́ni. Òkun mọ́ ló sùn kú mọ́ láta. Ọmọ níkẹ́ lọmọ ní Ìlàrẹ́ o. Gbogbo òrìṣà ló ń yọrí ẹnu. Èṣù Ìlàrẹ́ mọ̀ títí tí ẹ lágàbá. Ọmọ àtẹlógún yégbè. Ọmọ àṣewọ kójúlé. Ọmọ lọ́tọ́ kí n wá lọ tèmi. Ṣé béwé kan ni mo pè ní Ìlàrẹ́, ìgbà ewé ní jẹ́ mi lójú ọlọ. Máa dọ́rùn sọ̀rùn re. Ọmọ níkẹ́ o, ó yá nínú ilé yeye tó bí ọlọ́mọ gangan. Ó yá ká máa rò kédò. Ọmọ olùpẹ̀rún ọmọ olùpẹ̀dà. Ọmọ ìgbà ńlá olóde bàbá tẹ̀yìn. Ọmọ olókè kan àrídó. Ọmọ olókè kan àríyọ̀. Ọmọ afẹ́sọ́sẹ́wà, ọmọ adífojoojúmọ́ dára bí èmi. Kò wá séèyàn tó burẹ́wà lókè gbórí nílé yeye tó bí ọlọ́mọ. Béwúrẹ́ lẹ́yìn bá burẹ́wà, ẹbọ ni bàbá yín fi rú wọn ṣe. Bágùntàn lẹ́yìn bá burẹ́wà, ẹbọ ni bàbá yín fi wọ́n ṣe. Béèyàn kan bá wá burẹ́wà lókè gbó. Níṣe ni bàbá yín fi wọ́n sílẹ̀ kí wọ́n máa bógun lọ. Ẹ̀yin ò mọ̀ pé ogun ò wá jàjàjà kókó wọn lókè gbórí nílé yeye tó bí ọlọ́mọ gangan. Torí ẹ̀yin gan lọ́mọ ajagun ṣẹ́gun nílẹ̀ yeye.